Aláròyé máa wí o. Ìjọba Ọ̀ṣun kéde ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé lórí ọ̀rọ̀ Ipetumodu. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti kéde pé ó dìgbà tí àwọn bá rí ojúlówó àtúpalẹ̀ ìdájọ́ tó jọ Ipetumodu tìlú Ipetumodu ọba Joseph Olóyèdè Ṣẹwon kí àwọn tó mọ ìgbésẹ̀ tó kù láti gbé lórí ọ̀rọ̀ náà. Ẹ ó rántí pé ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọjọ́ 26 oṣù kẹjọ ọdún yìí nílé ẹjọ́ kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà ju ọba Olóyèdè Ṣẹwon ọdún 4. Ohun tí wọ́n ló ṣe ni wípé ó fi onírúurú iléeṣẹ́ gba owó tó lé ní mílíọ̀nù $4 lọ́wọ́ ìjọba ilẹ̀ Amẹ́ríkà lásìkò àjàkálẹ̀ àrùn COVID-19 lẹ́yìn tí àwọn ọlọ́pàá ilẹ̀ Amẹ́ríkà mú Apetu lọ́dún 2024. Wọ́n gbé lọ sí kóòtù, níbẹ̀ ló ti jẹ́wọ́ wípé lóòótọ́ lòun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun. Wọ́n sì gba gbogbo ìwé ìrìnnà orílẹ̀-èdè Amẹ́ríkà àti ti Nàìjíríà lọ́wọ́ rẹ̀. Ṣáájú ọjọ́ ìdájọ́ náà ni Olóyèdè ti gbà pé kí ìjọba ilẹ̀ Amẹ́ríkà gba àwọn dúkìá òun tó wà níbẹ̀. Ó ní ìpèníjà COVID ló sún òun dédi ìwà tí òun hù náà. Nínú ìdájọ́ onídàájọ́ Christopher Boyko, ó ní kí Apetu lọ ṣẹ̀wọ̀n ọdún 4. Àmọ́ ṣá, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ wípé òun kò lè gbé ìgbésẹ̀ kankan lórí ọ̀rọ̀ orí ìkànnì ayélujára. Ó di ìgbà tí àwọn bá gba ojúlówó ìdájọ́ náà, ìyẹn certified true copy, kí àwọn tó kéde ìgbésẹ̀ tó kù. Gẹ́gẹ́ bí kọmíṣánná fún ọ̀rọ̀ ìjọba, ìbílẹ̀ àti oyè jíjẹ, amòfin Dòsù Babátúndé ṣe ṣàlàyé, ìdájọ́ náà lè jẹ́ òótọ́, ṣùgbọ́n ìjọba yóò gbé ìgbésẹ̀ láti gba àtúpalẹ̀ rẹ̀. Bákan náà ni olóyè àgbà ní ìlú Ipetumodu lọ́wọ́lọ́wọ́, Olóyè Sunday Adédèjì, ṣàlàyé pé ìdájọ́ náà kò dá wàhálà kankan sílẹ̀ nílùú ọ̀hún, bẹ́ẹ̀ ni ohun gbogbo wà lálàáfíà.